alaikum wa rahmatullahi wa barakatuh mo ki gbogbo wa ni kiki ola ni kiki ola ni kiki alafia o ko mi ni Fawwaz Abdul Salam Opeyemi Al-Fawzy ibi ti a wa ni oni na ni molid nabi ti alhuda nse labe afawa agba fadilatu sheikh ahmed al-muqtar kolo ko sa je ki a yun ope faari esin ni wo je faari ilu nigeria ni wo je olohun wa je ki a ri won ope in ti mo fe gba ni mo o na ni lori bi pe anabi wa muhammad bo se gbongbon to bo se kankan to e wa lawon ba mi ko royin re pelu owo ko royin re pelu mimo ko royin re pelu pe o baba anu aye amo n to lawon ba fi won anabi wa muhammad o na ni pe o ni innaka la ala kulikin azim o ni wa anabi na leni to fi gaju ni wa iwa anabi leni to fi daju ni iwa lo ki wa lo wa fa lo ni to wa ja si pe ni gbogbo awon muslimi to ni a fe mu eko latara anabi wa muhammad anabi je nikan to ja si pe ni to ni iwa to so iwa nigba to nbe laye e ri ni ojo kan awon keferi wo lo ba awon iya kan ni bi kan pe enikan je muhammad e gbudo gba fun e gbudo tele o e gbudo gba islam to mu wa o wa dojo kan anabi wa muhammad o wa lo nu gbo kan o wa pade mama kan nbe bo si wa pade mama yi wa nbi ewo lo anabi wa ni mama egbe wo je nba yin gbe mama yi ni rara o mi le gbe kale fun ibi ti mo lo jina anabi wa sa be mama yi o sa wa gba ewo yi lowo e nigba to wa nlo nigba to wa nlo mama yi wa nso fun anabi wa muhammad sallallahu alaihi wasallam wi pe enikan je muhammad ni lu makka o gbudo tele o gbudo gba fun ma gba islam to mu wa anabi wa rin anabi wa daya yi lohun wi pe ah mama emi na ni muhammad ti won ba yin je fun emi na ni muhammad ti won ni o da emi na ni anabi wa muhammad sallallahu alaihi wasallam gbogbo wa muslimi ti an gbo mi ninu ile e je ka na ka mu iwa to po latara anabi wa muhammad ka mu eko to po latara anabi wa muhammad to ri pe lawon ba na tu so wi pe laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun e ga ko se dada imbe la anabi wa muhammad gbogbo nti a ko ni ibayi loni ti won so npa anabi ti won so npa pataki anabi wa muhammad ti won so awon iwa re ka na ki a gbiyanju ka mu lo ka tele sunna anabi wa muhammad ko lon ko wa gba fun gbogbo wa mo ki gbogbo ale nkan si wi pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.